tọrọ kẹ́ fún wa wọ́n bá mi fi tọrọ kẹ́ fún wọn pé ya ummana aminatu wada'a ya ummana aminatu wada'a tawqitina wal qalbuna ataha tawqitina wal qalbuna ataha la ilaha illallah irham wa thabbit man aduni Ọlọ́run wa bẹ̀ ọ́ táyé lòlú yá kọlùkọ lùkúrúni àbí ọ́ dákun Ọlọ́run táyé lòlú yá kọlùkọ lùkúrúni ìkìfìlà àdúgbò jẹ̀míyà wọ́n ti àdàrà dáhìn bọ̀gà wọ̀fí á wàjú àlá dáhìn bọ̀gà wọ̀fí á. ya ummana Ya ummana aminatu wada'a. mama wa olólùfẹ́ wa ya wa albarka mama wa Aminatu ó má dìgbà ó má ṣe Ya ummana aminatu wada'a. kò wá bí ká ti dágbére ó dìgbà ó ṣe fún yín ṣùgbọ́n bọ́lá ọba ti kọ́nù àti ṣe wà dáhùn fún iná nu Ya ummana aminatu wada'a. mama wa Aminatu ẹ ti dára ilẹ̀ náà nu Tarakitina. ẹ ti fi wálẹ̀ náà nu Tarakitina. mama wa ẹ̀yin náà sì máa ń tẹ́ ń dí fún wa o Tarakitina. ẹ sì máa kò tẹ́ wá sí wa o Tarakitina. ẹ sì máa àwọn àǹfààní tá ń jẹ lára yín Tarakitina. ẹ máa ń tẹ́ ń ṣe ní fún wa nílé Oyèkànmí ń tẹ́ ń ṣe fún wa pọ̀ Tarakitina. nílé Adéyẹmí ń tẹ́ ń ṣe fún wọn pọ̀ Tarakitina. gbogbo àwọn ọmọ lẹ̀ ẹ fi gbogbo àwọn ọmọ lẹ̀ Alukọ́lì bíbẹ̀ àtọ́. ẹ fi gbogbo àwọn ẹbí lẹ̀ ẹ fi gbogbo àwọn ará lẹ̀ Alukọ́lì bíbẹ̀ àtọ́. a mọ̀ pé kó wẹ̀yìn náà bẹ́ o a mọ̀ pé kó wẹ̀yìn náà bẹ́ ṣùgbọ́n wal qalbu ma ata'a ọkàn wa ò gbé ọkàn wa ò lè tẹ̀lé fífílẹ̀ tẹ́ fi wálẹ̀ ẹ̀mí wa ò gbé kò fẹ́ tẹ̀ láṣẹ yẹn ó le fún láti gba Tarakitina alukọ́lì bíbẹ̀ àtọ́. mọ̀mọ́ wa ìyá alábà mẹ́ta Alukọ́lì bíbẹ̀ àtọ́. ìyá alábà mẹ́ta ìyá alábà mẹ́ta èsì wá fi wálẹ̀ tọ́ agbàfọ́lọ́n kò sí nǹkan kan tá a fẹ́ ṣe lágbára àti dáyín padà kò sí tá a fẹ́ ṣe kò sí tá a fẹ́ ṣe Allahu akbar gbogbo àwọn àdéhùn tẹ́ wá ṣe fún wa ń kọ́ gbogbo ìtawà náà ṣe fún yín ń kọ́ àti ìpé kankan Ìrànlú ọ̀tá bí tí ó mẹ̀lẹ̀ àdúní. àìrí kankan pé màmá wa Àdùnní màmá wa Àdùnní Ìrànlú ọ̀tá bí tí ó mẹ̀lẹ̀ àdúní. kò sí kankan tá a lè ṣe alágbára kankan Ọlọ́run a lè dá wọn padà a fẹ́ bò wọ́n mọ́lẹ̀ omijé mú wa ọgbọ̀ kó sí yàwó náà lágbé sínú kòtò báyìí alágbára kankan àti mọ́kì wọ́n bọ̀lẹ̀ ṣùgbọ́n Ọlọ́run wọ́n ti dọ́dọ̀ rẹ o Ìrànlú ọ̀tá bí tí ó mẹ̀lẹ̀ àdúní. wọ́n ti wà lọ́dọ̀ rẹ báyìí a ti tì wọ́n wá síwájú wọ Ọlọ́run a ti gbé wọn wá síwájú wọ Ọlọ́run Ọlọ́run dákun bá wa kẹ́ wọn Ìrànlú ọ̀tá bí tí ó mẹ̀lẹ̀ àdúní. bá wa fi àwọn rinlẹ̀ Táyé lòlú. ọmọ wa Àdùnní Ọlọ́run dákun bá wa kẹ́ wọn ṣe ìkẹ́ rẹ náà là ń tọrọ fún wọn tó kù nìyẹn Ọlọ́run dákun bá wa kẹ́ wọn dákun Ọlọ́run Ìrànlú ọ̀tá bí tí ó mẹ̀lẹ̀ àdúní. Táyé lòlú yá kọlùkọ lùkúrúni. ọmọ wa Táyélolú Táyé lòlú ọmọ wa Èjìrẹ́ ará Àsokò kọlùkọ lùkúrúni. ìwọ Ọlọ́run ọba tó jẹ́ pé ní gbogbo àwọn sẹ́ńtúrì tó ti lọ
àtàwọn tí ó tún máa dé, àwọn generations tó ti lọ àtàwọn tí ó tún máa dé. Ìwọ náà ló ń dá gbogbo wa, ìwọ náà ló ń dá gbogbo wa, ló ń ṣẹ̀dá gbogbo wa, gbogbo ẹ̀dá ìwọ ló ṣẹ̀dá wa. Ọlọ́run tó bá jẹ́ pé ìwọ náà ló ń ṣe bẹ́ẹ̀, dákun wọ́n fi àwọn ọmọ wa ilẹ̀ láìkẹ́. Ọmọ wa dùn ní Ọlọ́run, dákun bá wa kẹ́ wọn. Ọmọ wa táyé lóru, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọmọ wa Aminatu, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn lálùkìyámà. Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ọ́, gbogbo ẹ̀ pátápátá, èyí tí wọ́n máa ṣẹ̀ ọ́ ni èyí tí wọ́n máa ní. Gbogbo bó tilẹ̀ wù kẹ́ṣẹ̀ náà pọ̀ tó, ìwọ Ọlọ́run bá wa foríjì wọn. Gbogbo ẹ̀ṣẹ̀ wọn lápapọ̀ bó tilẹ̀ wù kó pọ̀ tó, ọba aláforíjì ní ọ̀, bá wa foríjì wọn Ọlọ́run. Ìdẹ̀ra wọ Ọlọ́run ọba tó wá ga jù, àlìjánnà wọ Ọlọ́run ọba tó ga jù, oore wọ Ọlọ́run ọba tó ga jù, ìkẹ́ wọ Ọlọ́run ọba tó ga jù, ilé tó dára lálùkìyámà tó dáa jù, èyí tó ga jù mẹ́ Ọlọ́run dákun ni ó bá wa fi wọ́n sí. Àmín. Àti àwọn ọmọ tó ti fi kú ṣágbà wọn. Àmín ya Allah. Ọkọ wọn tí wọ́n ti lọ, bá wa kẹ́ wọn. Àmín ya Allah. Ẹ̀gbọ́n wọn tí wọ́n ti lọ, bá wa kẹ́ wọn. Àmín ya Allah. Àwọn tán ti lọ nínú ilé wọn náà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àmín ya Allah. Tó fi kárí gbogbo àwọn òkú wa pátá lápapọ̀ tá ti ní lálùkìyámà. Màmá mi náà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àmín ya Allah. Gbogbo wọn pátápátá láì ní sẹ́kù ẹni kankan, tó fi kárí gbogbo òkú tẹ́nì kọ̀ọ̀kan wa náà ní lálùkìyámà. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Àmín ya Allah. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Àmín ya Allah. Ọlọ́run dákun bá wa gẹ̀ wọ́n. Màmá wa Aminatu, ya ummana Aminatu wadaa. Ya ummana Aminatu wadaa. Tawkitina wal qalbu ma ata'a. Tawkitina wal qalbu ma ata'a. Irhamu wa thabit ummana adoni. Tayo lulu ya khalqal quruni. Tayo lulu ya khalqal quruni. Ighfirla dhunuba jami'a waj'alha da'imaka rafi'a waj'alha da'imaka rafi'a. Wọ́n bá ń tún fẹ́lẹ́ ìtọrọ ọ̀kẹ́ fún wọn. Ṣe ìkẹ́ ṣe gẹ̀ẹ́